èjì ó gbé o èjì ni mo gbé wọn ọgbẹ́ nìkan àdìbàbà gbé tó ń gbére pàdé olóògùn o àdìbàbà lùkò tó ń gbére pàdé ọlọ́sà àwọn méjèèjì ló sùn yẹrẹ fún ìyá ayé tọ́ǹkò ojoojúmọ́ gbére wá látòdì ọ̀run wá sí kọ̀lé ayé obìnrin ọlọ́jà o gbére tèmi wá fún mi o obìnrin ọlọ́jà gbére tèmi kò mí o. Ọ̀túnba nìyẹn. Àbíkẹ́, Ọ̀túnba ọ̀gá ẹ̀ níbi iṣẹ́. Àbíkẹ́, gbogbo ẹ̀rọ ya ohun ẹ̀ka ṣọ́bù ayọ̀. Wo Bọ́dé, kí ni ìbọ̀sẹ̀ ẹ̀ka ṣọ́bù tó ń yọ náà? Ẹnu ń parọ́, ọkàn ló ń ṣòótọ́. Kí ni mo fẹ́ ní ṣe pẹ̀lú Ọ̀túnba ẹgbẹ́ bàbá mi? Àbíkẹ́, ṣé báyìí náà lọ́wọ́ níbi iṣẹ́? Ó dìgbà mélòó tàbí ń gbé wọn lọ́lé? Kápá ẹ̀ tì. Aago mélòó gan ló yẹ kó máa ṣe wọ́n bíṣẹ́. Agbó ọtí pípẹ́ tí mò ń pẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tọ́dún bá ti ń parí bẹ́ẹ̀ yẹn iṣẹ́ wa máa ń pọ̀ gan ni. Èmi náà dẹ̀ ti yarí fọ́gà pé mo lọ́kọ lé mo dẹ̀ lọ́mọ kékeré lọ́wọ́. Àmọ̀dún òkú jìnnà kágbẹ̀ máa mẹ́ ibùsùn jẹ tọ́dún bá tán kọ́ ká máa wúrọ́ tó máa tó kù létè. Kọjá ilé o arìnrìn-àjò gbé ọmọ òjì lóòrùn kan rírí ọ̀bẹ rírí lóògùn. Ẹni obìnrin kò lọ́nà tó tún kú wá kú. Ọmọ oyè akàngbé wọ́n sì ló ń bínú èsì ọ́. Àwa ti forí korí àti ti fi kùndùkùn bá dé wọlé la yàn lóyè lọ́ọ̀dẹ tí a èsì ọtí wọn ló ń bínú. Bàbá ẹ ṣe déndé dà má dọwọ́ fẹtẹlẹ. Ọjọ́ yín àdàlẹ̀. A ṣe. Bàbá ǹjẹ́ ẹ lè sọ pàtó
ìdí ẹ̀ gan tó fi jẹ́ pé Bádéwọlé lẹ́yìn torí tó bá jẹ́ ní ti owó àrùn ojú ni kì í ṣàrùn owó tó bá sì wá jẹ́ ní ti ipò kọkùnrin tàtọ̀rìn kóbìnrin tàtọ̀rìn káwọn àwọn ẹni tí ó lómi lẹ́yìn ẹsẹ̀ ìtura wọn lọ. ẹ kọ̀ wá rí bá àìrọ ni lóye ká tún fọ̀nà ilé ìbálẹ̀ rán ni. wá náà ṣé bí bàbá rẹ ló kúrò lórí oyè níjẹta kó tó yí lọ sílé àwọn apámádẹ wọ́n sì ní bó ṣe wù ní là á ṣe nǹkan ẹni báyìí ni wọ́n ṣe nǹkan mi ò lè yàtọ̀ lọ́dọ̀ tiwa ní àwa lọ́ọ̀dẹ̀ wa ń kọ́kàn wa la yàn án lẹ́wọ̀n lẹ́yìn méjì bá sì tiẹ̀ wá duyè náà pàpà ọwọ́ ẹnìkan náà ni ọjà sí ẹnìkan ó joyè ẹnìkan ó sì jẹ gbèsè ọlọ́run ní jẹ́ ó jẹ gbèsè ìbọn àlàsà àwọn amáyin síbi tí ọba ṣẹ̀ṣẹ̀ ẹranko wọ́n gbọ́ bẹ́ẹ̀ rí. Bádéwọlé lẹ́yìn ńlá yan Bádéwọlé ni ẹ̀yìn yàn bàbá Bádéwọlé lẹ́yìn ó lẹ́yìn ẹ wá àkàgbé ó sì fi nílẹ̀ lórí ìjókòó èsì yọ ẹgbẹ́ mi wọn ẹ wo mẹ́lẹ́. àlàkókò fẹ̀fẹ̀ o n ó dirun n ó dọ̀gàn máa tó ń bá ń sá. bí mo jọ lọ. ìwọ lójú mi lọ wò wá sọ àkókò akọ lẹ́yìn ọmọ ẹ̀dá ìgbà fọ́ àlùtà omi àtúnlẹ̀yìn ẹ̀dá wa ilẹ̀ ayé ń sùn ẹ̀dá ayé ń sùn àkókò akọ lẹ́yìn ọmọ ẹ̀dá ìgbà fọ́ àlùtà omi àtúnlẹ̀yìn ẹ̀dá. wúrà ọ̀la. èmi kúkú ni kí ló dé. olówó orí mi ọkọ mi Bádéwọlé àkànní ọmọ jẹ ní àgbín ọmọ olúgbọ́n aṣáàkì ọ̀kọlà tí ò mọ̀ ní ògbówó là lọ́wọ́ rẹ̀ kí ló dé ṣé dandan ni kó o joyè ni ilé ayé mà ti gbẹlẹgẹ ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló sì dánú délẹ̀ kò sẹ́ni tó mèé tí wọ́n mú wọn. o ṣeun wúrà ọ̀la tiẹ̀ náà ó dáa. àṣẹ o. Yorùbá bọ̀ ní èèyàn kéré nídìí ẹ̀rù ẹ̀ àìsí ìjà kéré mọ́dò lórí òkun ẹni. káwò inú gbogbo àwa tí wọ́n yàn fóyè ọmọ ẹgbẹ́ mi 4 ló wà bẹ́ẹ̀ kí ni ká ti wá gbọ́ wípé èmi nìkan ni mo kọ ẹ̀tọ́ mi lẹ̀ nítorí ẹnìkan lé fùrù kọ̀kọ̀ ká má rí. Bádéwọlé ayé òjà fẹ́tọ̀ mọ̀ ohun táyé bá sọ ní dà ni wọ́n fi pani ní tọ̀gbọ́dọ̀la dákun torí ọlọ́run lówó orí mi ṣé ká ní inú rí bí igbá ni bí wọléwọlé bá ṣe ẹyọ kan wò ń bẹ̀ kò tún dúró wò míì mọ̀ dákun mo bẹ̀ ọ́ ní tájá bá dúró bí kòkò bá dúró ẹnìkan lè ṣó ṣe àkàngbé ìṣẹ̀ràn rírọ̀ dákun. èmi náà ti mọ̀ pé báyìí bá ti bẹ́ẹ̀lẹ̀ ó bẹ́ ara ni àdúrà mi ò lè kàn sí ni. ti gbọ́ ọmọ mi kan lónà wúrà ọ̀la nígbò lọ di rúurun yìí tí wọ́n mọ̀. ẹ sún ẹṣẹ́ mi jàre ẹni gbò ni mo di rúurun yìí nígbà tó yẹ pé òye ló jẹ yín láàyò olówó ẹ lójú mi ya nítura mi ṣe màá jẹ́ kẹ́ ẹ pa mí tì. sọ wá rí fún nǹkan tó wí kò sóorun fáwọn méjèèjì lálẹ́. kí lẹ fẹ́ rán mi. kan lu odò ogun ní bí ó sì rẹ̀ àwa méjèèjì àníwọ̀ ẹ̀jákè. ẹ̀yin lẹ́mọ̀ ẹ kúrò jáde. ènìyàn ṣe pẹ̀lẹ́ o ilẹ̀ iyọ̀ ọ̀nìyàn ènìyàn ṣe jẹ́jẹ́ o ilẹ̀ iyọ̀ ọ̀nìyàn ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àkọ́kọ́lẹ̀. Bádéwọlé Báládé ṣé o bínú. mo bínú jókòó. mo wọ̀ nílé náà wọ́n ní òsì ń bẹ̀ mo wá rorí pé o níbi tó yẹ kó wà. tí wàhálà bá ti pọ̀ jù bẹ́ẹ̀ ni máa ń sá wá síbí báyìí. báwo ni. a kò oríire o. oríire kí ni. èmi wọ́n mú. Bádéwọlé. Bádé tèmi. gbogbo ẹbí sì ti fọwọ́ sí kábíyèsí náà ti fọwọ́ sí kódà àti mọ́jọ́. ó kú oríire. Àkàngbé wa ń kọ́. Àkàngbé ti tẹ́ tó ń towó ẹ̀. ó àwẹ̀ gidi ni. àwíwẹ̀ ni wíwẹ̀ ni. a ṣe oyè wọn á mọ̀ pé a ń ṣe oyè. èmi ni mo fẹ́ ká pè ní. ètí mo fi àwa ẹ̀ náà nu eléré kí wọ́n fi pe eléré tí mo ní
àbí ẹnu fìfò àmọ́ ọdún nàmùnàmù. ìgbésẹ̀ wo ló fẹ́ ká gbé náà. bó ṣe bá ń wá bíi ẹgbẹ̀rún lọ́nà 50. Bádé kí ló fi ṣe. ṣé ó ti pọ̀ jù. ó kéré ni. ṣé igi dáná ló fẹ́ fi yẹn ra ní abólómi ọ̀sán. ṣé ìwúyè tí àwa yìí máa wà ń bẹ̀ àbí ṣìyẹn ò ní wá. ó máa wá. Lákúnlé ò ní wá. kódà káṣí máa wọ̀ Lábọ̀dé máa wá láti ìlú òyìnbó. ẹgbẹ̀rún tó lọ́nà 50 tó ń sọ yẹn kò tá àti bàbá lásán. èmi ò rò bẹ́ẹ̀ o ó láti wá nǹkan bíi mílíọ̀nù kan. mílíọ̀nù kan wọ́n ti ṣe. Bádé kò pọ̀ ju ó gẹ̀ẹ́sì tó bá dáa nìkan ó lu ọkọ̀ ó láti rìn láti ibìkan síbi kan kọ́ máa lù tẹ́lẹ̀ àmúyẹ yìí jẹ náà ìwọ nà ìwọ pápá ìwọ nà. wá ń sọ̀rọ̀ kínní. mo ti rántí ìyàwó mi náà ó sá máa wọ̀ sọ. bá wá bí ìdajì mílíọ̀nù. Bádé wọlé wọ́n fún ọ ní tó ju ìdajì mílíọ̀nù lọ. èmi nìkan tó. fọkàn ẹ balẹ̀ báyìí mo ń ṣàyàn ọmọkàn mi ẹ parí ayọ̀. mo jẹ́rìí ẹ̀ ètò ìtawábí náà nù. èmi àwọn ìwà ìlàsàn. ètò ọbẹ̀ àforí fòsẹ̀ náà nù. tèmi ti dáa. dúpẹ́ o ẹ bá ti lọ́rẹ̀ gíríkì àṣírí ti bò. bọ́dá tó ló gbọ́lá. tẹ́ ẹ bá rojú dè fún tí ẹ fi hànra kegun ẹ̀ nímọ̀ ọ̀rọ̀ obìnrin yóò dé tó bẹ́ ṣe mú yìí kábàdé ní ká mú ní méní méjì mẹ́ta ó ti tó yàwó mẹ́rin ìtẹ́tílẹ̀ bàbá yìí ẹlẹ́ẹ̀karùn lẹ́sẹ̀ mi. Bọ̀dé jẹ́ sọ fún ọ kò dára rárá kéèyàn lajú sílẹ̀ kí tàbí ó kò wọ̀ ikú lóbìnrin bí èèyàn bá sì fàyè gbà wọ́n wọ́n ṣe tọ́jú wọn gbẹ̀mí olúwa rẹ̀ lójijì obìnrin kí ló fi ṣe ní bí ọmọ ejò tẹ̀mí yé mi o. ọ̀dà tẹ́wọ́ mi ò fara mọ́ kò sóbìnrin tó pè é wọ́n lè níjọ́ tá a bá ti fẹ́ obìnrin láti fẹ́ tàbùkù ara ẹ̀ láì jẹ́ bẹ́ẹ̀ èyí ò fẹ́ tọ́gọ́nù kó tó jáde láyé kò sí èyí tí ò lálẹ́ ibùsẹ̀ rárá. ó ṣe oníyàwó mẹ́fà lè dúró lórí méje oníméje ò sì ní dúró lórí mẹ́ta. wọ́n ti gbọ́kọ̀ fún ibi iṣẹ́ mi. Àbíkẹ́. Báwo ni? Ayáwó wákọ̀ rẹ̀ mi. Àjìjọ lọ sí yunifásitì ni. Ọkọ mi ní Ọlábọ̀dé. Ọlábọ̀dé bá mi dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan ni o nínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ náà ti rí mi tán fi gbé mi wálé. ẹ ṣé gan-an ẹ ṣé o ó dẹ̀ wàá ròyìn fún mi ó ròyìn bẹ́ẹ̀ ṣe máa ń tọ́jú Ọlọ́run á máa rẹ̀ yín náà lọ́wọ́. Ọ̀gbẹ́ni Adédèyí ẹ ṣe wá darapọ̀ mọ́ abẹ́kẹ́ bá ṣe fàájì. mi ò ní lè dúró ibi tí mo ti wá ó jìnnà síbí pípàdé tí mo parí mo ní kẹ́ sáré jáun síbí ẹ jẹ́ kí n tètè máa lọ. ẹ ṣeun gan. Ó dàbọ̀. Àbíkẹ́ ẹ̀kọ́ àrí ni àgbére ni. Kì í dẹ̀ ṣe bẹ́ẹ̀ sá iṣẹ́ ni àwọn màmá Bọ́lá ń pàṣẹ àwọn ọmọ. ó wà bẹ́ẹ̀ wọ́n jọ sí mi lọ́rùn. Ẹ jẹ́ kí n sáré gbómi àmàlà kaná kẹ́lẹ̀ jẹun kẹ́ tó lọ. kò burú o ṣe ó kú ìtọ́jú mi. ṣé ìbínú wọlé Bọ̀dé. ẹni bínú gan-an àrí nǹkan kan fún ámbòtú rẹ ní bínú. Bọ̀dé ọ̀rọ̀ obìnrin mi fáwọn tuntun. lórí kí ni ẹ. obìnrin bá lọ́kọ méjì kan pa
pamọ́ ni nítorí pé èké ni wọ́n. Àmọ́ ṣá o bóyá kò yé ẹ níjọ́ tí obìnrin bá ti ń gbé àlè wá ká ọkọ rẹ̀ mọ́lé ewu ńlá ló bẹ́ẹ̀ ikú ni. Bọ̀dá tẹ́wọ́ ẹ máa ń ro èrò burú sí Àbíkẹ́ o kò sí nǹkan tó burú nínú kí ọ̀rẹ́ ẹni rí ni lọ́nà kó gbé ni wálé èmi kan ṣe bẹ́ẹ̀. Gbé náà lọ́wọ́ akídanidání tí ń dọ̀bálẹ̀ falẹ̀ ó sì ti mọ tí ń ṣe ọ́ bí wọ́n ti pè ọ́ lóṣèré mo mọ tí mo ṣe mo ní lajú mi lẹ̀ kí n jẹ́ kí jàmbá ṣe ẹ́ ọ̀rọ̀ tí sì ń bẹ́lẹ̀ mọ́ gàdí ó bọ̀ sí kí wọ́n lè tó yẹ kí ni ò lè kí ni ò lè afọkùnrin. ọmọ ọkọ ni ọ ojú èrè wàrà mílẹ̀sì nù ntẹ́mi ń mu lójoojúmọ́ tójú mi fi ń dánú. onímú kó bá fún yín pé kẹ́ máa mú kára yín máa dún kó máa jọ lọ. Ọlábọ̀dé yóò dà fún ọ ìwọ náà dàgbà à ń kó kálẹ̀ báyìí èmi náà ń jẹ́ wọ́n mọ́nu kálẹ̀. ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ń kọ́. àláfíà ló wá wà ṣùgbọ́n mi ò tí ì bí jù kan lọ. kí lẹ̀ ń dúró dè wéwèé báyìí ni ọmọdé bímọ. òótọ́ ni sà ṣùgbọ́n iṣẹ́ oṣù níyàwó mi ṣe tó bá sì ń sáré lóyún jù wọ́n lè yan bí iṣẹ́. a jẹ́ pé òótọ́ lọ̀rọ̀ tí mo gbọ́ ń pa ẹ̀. pé kí ni ẹ̀ sà. wọ́n ní ìyàwó ẹ ní làálẹ̀ ọ lọ́wọ́. ṣé ni tí ọkọ àti ìyàwó bá fẹ́ràn ara wọn aráyé máa ń rò pé bóyá ọmọ tí yóò ní. Ọlábọ̀dé ọmọdé mà ń ṣe ọ́ ọmọdé ń ṣe ọ́. wo wọ́n ní gbẹ́nàgbẹ́nà kan kò lè gbẹ́yàn torí inú báyìí léèyàn wà. pánsá ò wá fura pánsá já ná ajá ò fura ajá jìn kòtò òun lé náà ò bá fura ó lè ní òkò títí tó bí ó fi àìmọ̀kan rẹ̀ tí ó fi pààyàn èèyàn ní mọ̀ èyí ìwà ṣe pé ò fẹ́ràn ìyàwó rẹ̀ wọ́n mọ̀ fura ni ọgbọ́n lọ́ọ́ mọ̀ fi bá obìnrin lò ó wẹ́rẹ́ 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 báyìí lọ́ọ́ mọ̀ ṣe èèyàn yìí fi gbogbo inú han obìnrin o ọmọ wádìí tó bá ń sọ fún ọ kínníkínní tó ti yọ pẹ̀lú ìfura torí irú rẹ̀ yóò wá gbọ́dọ̀ kúkú obìnrin. Àbíkẹ́. Bọ̀dé kí ló dé o ì tí ì sùn ni. ara mi ò lélẹ̀ mi ò lè rò pé mo lè sùn láì jẹ́ parí ra. Bọ̀dé ṣé bí mo ti ṣàlàyé fún ẹ kó rẹ̀ mí ká tiẹ̀ wá pa tìyẹn tí mo tún ti rí nǹkan oṣù mi lánàá. Àbíkẹ́ tó ní rírẹ̀ yẹn ni ìfaramọ́ òní ni jímọ̀ kò lè ṣiṣẹ́ lọ́la ibi tó bá wọn lè sùn dé. Bọ̀dé wo èmi ò nífẹ̀ẹ́ sábàṣà àtẹ̀lé ríra nù sùn. wo mo gbọ́ ni mi ò gbà mo sọ mo ń dọ̀rìn kẹ́ mo mọ yago tó wọlé lánàá mo ló yá olówó rẹ̀ o ṣé iṣẹ́ ọ́fíìsì ló ṣe lòrú ni. Bọ̀dé kí ló sọ lẹ́nu yìí. wọ́n tún máa fi sun purọ́ àwọn èké elétekéte. Bọ̀dé ṣé rọ́ọ̀nì. tó bá wọn ìlànà jowó lé lórí ìjọ. Bọ̀dé ìyẹn ni pé ò jẹ́rìí mi mọ́. mo lè jẹ́rìí ẹ̀. Àbíkẹ́ àdé yìí. ẹ wò bàbá adé bẹ́ẹ̀ lẹ̀ sùn mọ́jú òun ló ti hàn ní gbogbo ojú yín yìí ẹ wò ẹ nà sùúrù sí o
ọ̀rọ̀ kan kì í gbóná girigiri kó má tutù o. ọ̀rọ̀ mi ò ta nìyẹn o. ẹ wo babadé ẹ má sọ èmi dopò ọ̀sán gan o torí àjòyè o ṣé wọ́n fòye gbowó ni. o ìyáde bọ́ síta bọ́ sí ìta kó o sì sọ fáwọn ọmọ ẹ n ò fẹ́ gbogbo ariwo tó ń pa yẹn mi ò sì fẹ́ rálejò kankan ó yá ìta. ọlọ́run ó bá yín yanjú ẹ o gbogbo àwọn mọ̀lẹ́bí yín ló ti wà níbi tó ti ń joyè ẹ lè kí mọ́lé bóun náà ṣe ní sọ pé ẹ̀mọ inú yóò dùn sí i. ó tì ń bá gbàlù kí n bẹ́ síta ni kí n máa jó kí wọ́n á máa ṣe kútùpà ẹ̀sìn góńgó bí ìbàdí kí lórí mi wú. obìnrin má jẹ́ kó rí mi ó yí sí ọ má jẹ́ kí orí mi ó yí sí ọ bọ́ síta nísìn. ó dáa o àwa ń lọ bí oyè bẹ́ẹ̀ yìí ò lọ o. alákòókò fẹ́fẹ́ o n ó dẹnu n ó dọ̀gbọ̀n máa sọ ń bá ń sá. ìwọ lójú mi lọ ò wá sọ àkókò akọlẹ́yìn ọmọ ẹ̀dá ìgbà fún àlùtà omi àtúnlẹ̀yìn ẹ̀yà wá ilẹ̀ ayé ń sùn ẹ̀dá ayé ń sùn àkókò akọlẹ́yìn ọmọ ẹ̀dá ìgbà fún àlùtà omi àtúnlẹ̀yìn ẹ̀yà wá ilẹ̀ ayé ń sùn ẹ̀dá ayé ń sùn. Àkànbí bí èèyàn bá ti ń bí inú àbí wọ́n máa ń ba yé ilé ni mo sì wí fún wọn ní kọ̀kọ̀ mo wí fún wọn ní gbangba mo pé kó o fi yèdénú kọ́ ọ wá bí oyè ọkọ̀ wa. ọmọlájà ẹjọ́ èmi náà kọ́ ìwọ náà wò ṣé ti gbèsè ọkọ̀ tí mo ti jẹ ni kí n rò ní àbí ti owó tí mo ti yá tí mo fi kọ́lé tuntun torí ìwúyè àpàdé wọlé wá joyè èmi jẹ gbèsè. síbẹ̀síbẹ̀ náà ẹ̀kọ́ gbóná ń fẹ́ sùúrù ara lé ní bá ní mọ́sàmùdì wéré rárá àtàwé ọgbọ́n. títí ẹ wá dùn mí jù tó dùn mí jù ní tàárọ̀ yìí adéwọlé wá kọrin òwe bẹ́ẹ̀ mi ó ní ẹ fi bàtà tẹ́ mọ́lẹ̀ abínú ẹni tí ń ṣe ntọ́lọ́hún ò fẹ́ kí wọ́n fi bàtà tẹ́ mọ́lẹ̀ èmi nù o èmi ní báyìí wọlé sọ pé kí wọ́n fi bàtà tẹ́ mọ́lẹ̀ ń o èmi ni mò ń ṣe ntọ́lọ́hún ò fẹ́ o. Àkànbí adìẹ bá dé wọlé ó béèrè ìrìn ó béèrè ìyẹ tó bá wá rí ẹyẹ tí ń fún olùwẹ̀ àníyàn. wòlé àwọn ẹ̀mọ gbogbo kí n sí ara lórí. àbáṣá ìjọba àjọba n tẹ́lẹ̀ ń wé fún ọ̀nà wò ní Àkànbí orúkọ tá a bá sọ ìlú ẹni ní gbé. bó ti dànù dákun. kíwákíwá ó ti ẹ̀dẹ̀ wá sú mi. àmọ́ ẹ ṣáà bá mi bẹ̀ àwọn ọ̀rẹ́ yín pé mo ní kó ọjọ́ torí Ọlọ́run kó má bínú sí mi gbogbo àwọn nǹkan tí wọ́n ti mọ̀ á gbogbo ẹ̀ pátápátá ni màá fi ránṣẹ́ sí wọn. pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣe yẹn gbogbo nǹkan tó ń fẹ́ ló fún wọn eléré kí wọn kí gbogbo wọn náà tiẹ̀ sọ pé inú wọn dùn pé gbogbo wọn ṣe ṣe ń bẹ̀ inú wọn ń dùn pátápátá ni kí ló tún fẹ́ mo dẹ̀ ti fún wọn ní gbogbo nǹkan tó ń fẹ́ torí mo sọ fún wọn pé mo ti fún ìyàwó mi ní gbogbo nǹkan tí ìyàwó mi fẹ́. ẹ ṣe gan. Ọlọ́run á máa ràn ẹ́ lọ́wọ́ o gbogbo nǹkan tó bá fẹ́ lọ́lọ́run máa ṣe fún ẹ o wàá pẹ́ ńlé mi máa lù ẹ́ wàá bíbejì fún mi tó ṣe gan náà á ràn ẹ́ lọ́wọ́ o má wo bò mí o. ṣé mo tó bẹ́ẹ̀ ni. ni kò máa ṣe tó ló máa ń wù mí gbà gbogbo nìyẹn ó ṣe ìyàwó mi. Àbíkẹ́ ìyàwó mi kí ló dé Àbíkẹ́. gba àwọn orí nǹkan oṣù ẹgbẹ́ yìí. mo rí oṣù tó kọjá. ọjọ́ mélòó ló fi wá.
ó wà dáadáa ọjọ́ márùn-ún gbáko ni. ó ṣeun ojí ọlọ́run ó wo gbogbo yín pọ̀ Àmínà. mọ́ bá ń bọ́ọ̀rẹ́ rẹ sọ̀rọ̀ kéèyàn mọ́ nísinmi iṣẹ́ àṣedòrú gbogbo ìgbà ni iṣẹ́ ò bá wọ̀ kó fiṣẹ́ sílẹ̀. ó yá gbomi. Ọ̀rọ̀ Àbíkẹ́ yé mi. Ìgbà táwa léwe níwé dùnmọ́ ló ń fiṣẹ́ ṣe. bàbá ẹ lóun ó dá lókoòwò kí ló tún wá. Ó dá máa bá sọ̀rọ̀. iṣẹ́ ọkọ rẹ̀ ọlọ́run á wò yín pọ̀ ẹ ṣé o. Àmínà. Ẹ má jẹ́ kó lóògùn kankan mọ́. Tó bá ti mú oorun sùn, àjẹpọ̀gùn tó lóye ó ti ṣiṣẹ́ nìyẹn. Ẹ má jẹ́ kó lóògùn kankan mọ́. Àmọ́ tí wàhálà bá fẹ́ wà, kẹ́ pè mí sórí aago nílé mi. ọlọ́run ti rẹ̀ jẹ́ o ṣé ọkọ rẹ̀ o ṣé mo dúpẹ́ o kó bá mi kí gbogbo ilé o o ṣeun. tó mi mú mọ́ ibi tí ń gbé mi. ta ni yẹn? ẹ̀yin tí ẹ ní ilẹ̀ tí ṣe bí àlejò. àbí ọ̀rọ̀ tẹ̀yìn lọ́mọ̀wé nìyẹn láti ṣe bẹ́ẹ̀ kó má bàa dìjà pẹ̀lẹ́ Àbíkẹ́ ṣé ó ṣe díẹ̀. a máa dúpẹ́ o kò ní jẹun tẹ́lẹ̀ ṣùgbọ́n tẹ̀ ti ń jẹun sí kó máa rìn gẹ́lẹ́ ló kù báyìí. a kò tọ́jú olúwa fún lálàáfíà ṣẹ̀ṣẹ̀ wọ́n rán lẹ̀ báyìí. tètè ń rìn díẹ̀ díẹ̀ pẹ̀lẹ́. báwo wà ní tí ó ti jẹ́wọ́ fún ẹ. àbá jẹ́wọ́ kò sí tó jọ bẹ́ẹ̀. kí ni òbí bẹ́ẹ̀ o ti bá bèrè lọ́wọ́ ẹni dá mi lóhùn mo ní ṣé ó ti jẹ́wọ́ fún ẹ. wọ́n ti béèrè lọ́wọ́ ẹ̀ ó ní kò sí tó jọ bẹ́ẹ̀. ohun tí èmi sì rò ní pòkú kan kì í farapamọ́ fẹ́ni tí ó sì o Yorùbá sì bọ̀ wọ́n ní ṣẹ́ràn ṣẹ́ràn lẹ́ni tí ń jẹ́wọ́ fún bóyá èyí tá a sọ yóò yẹ wo gbà kó kà ẹnìkan ló sọ ara rẹ̀ sínú ìwé. irọ́ ni kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. kí ni ò jẹ́jẹ́ bẹ́ẹ̀ ṣé òwò wèrè. ẹwọ́ kùnrin yẹn wò dáadáa. n ò mọ̀ ṣé ìwọ mọ̀ ni. ẹ rántí ọkùnrin tó gbé Àbíkẹ́ wálé jọ sí ọjọ́ tá a ṣe ìfàjì dé ìtàmbẹ̀ yẹn. orí ìyá mi o. Àyàbí kàdé. Òdà kẹ́mọ́ agbábọ̀ ìbẹ̀wò jẹ́. Ó tán. Ìjọ tí mo ń bẹ̀rẹ̀ sọ̀rọ̀, ó takú mọ́ mi lọ́wọ́. Ó tàbí ọ̀tọ̀, àmọ́ gbogbo aráyé náà gbélé yìí o. Òkú ti púpọ̀ lọ́rùn o. Yéé. Ta ni ó tún kú? Èmi ni èyí ó máa bọ́ ní èjì gbélé kásìjọ láṣepọ̀ kí má ti kó. Òótọ́ ni o, mo wọ gan-an tó kù kìkì orí bíi tẹja ẹdẹ tó bá ṣe kò gbé tọ́ bí ìtòlókè rẹ̀. Mo sì gbọ́ orí títí o gbọ́ ó bó ṣe fà ẹ̀gbọ́n ṣẹlẹ̀ ẹ̀ léṣe. Òkú ti di méjì lóòótọ́ mẹ́ta pàápàá torí ẹ̀ tó fira ẹ̀ sínú ìwé ìròyìn náà òun ò lọ.
Easy. Àbíkẹ́, ọ̀rọ̀ làwọn èèyàn ọkọ ẹ̀ sọ kalẹ̀. Bó bá ṣe rí gẹ́lẹ́ ni kò ṣe sọ. Bá mi, lóòótọ́ ni mo máa dé níyì rí i, àmọ́ kò sí nǹkan tó pa wá pọ̀. ẹ ṣeun àná wa tá a bá sọ àdá òkè ń gbàgbà ibi pẹlẹbẹ náà ni ọmọ fi lélẹ̀ Àbíkẹ́ ò ní jẹ́wọ́. Mọ́gàjì ẹ̀gbọ́n ọmọ àjànàkú ò ní yàrá o, ọmọ tẹ̀rín bá bí èrè ní òjò. Èmi ò fi rọ́kọ́ àwọn ọmọ tèmi ẹ̀ṣẹ̀ yẹn lé ní ọ̀nà kejì àwa ìṣalágbèrè níran wa. Bó bá jẹ́ pé àrùn tẹ́ ní ṣe Àbíkẹ́ yìí òótọ́ ni a jẹ́ pé ara Lábọ̀dé gan ló ti kó. Olóyè Ìbádéwọlé ẹ ṣe gan ni ẹ kú òwò ètè ó ní èèyàn bá burú ọrùn ní kọ́kọ́ dùn ó dàbí ẹni wípé orí mi yí àbí. bí ò bá wá rí bẹ́ẹ̀ ẹ mọ sọ̀rọ̀ apọ̀dà jáde lẹ́nu ẹ mọ kọ́ bọ̀ mí lẹ́nu o bẹ́ẹ̀ bá jáwé ọ̀kọ̀tọ̀ ẹ ń já ìjò. wá amọ̀dẹ́gbẹ́ àbí bò ní ẹ ti ó kọ̀ mí nu. ibi tí ò bá sí sílẹ̀ náà ti jìyà jàkadì òní ni o mọ́ẹ̀kì ó dọ̀la lónìí gan ni. ẹ̀yin wá gbàgbé ni bẹ́ẹ̀ bá wípé kò sálágbèrè ìran yín ẹ gbàgbé ìtàn ni. ẹ̀yin ọ̀pá mi ń tàn wọ́n jẹ́ gbọ́. owó tí ìyá tiẹ̀ ṣe kò ń làbíkẹ́ ra wọlé ebi ìyá tiẹ̀ tó kú tó padà wá òun lẹ́bi sọ Àbíkẹ́ níyàbọ̀. ṣé ìwọ ọ̀rántí ni wípé ilé Ìgbàdà ni ìyá rẹ̀ sá lọ ó tó di wípé àrà sì gbà lọ́wọ́ Ìgbàdà ilé tó sì délé àrà sí tó tún gbé bá a náà bì tó bá tọ́jọ́ bàbá tiẹ̀. ebi orí oyún tiẹ̀ ní bàárẹ̀ pa àrà sísí ìwọ ọmọ àlè rádà dá yìí. ìtàn tẹnu bá láàrin ò gbà lọ ń pa òun ẹ̀yin ọmọ akú apárutọ́ lẹ́nu gbára yín lẹ́wọ̀n wo mo sì wá láyé ọlọ́yẹ. kí ni o sì. bàbá ẹ dákun ẹ torí Ọlọ́run síbẹ̀ ìyàwó má dá sí oje. gẹ́gẹ́ bí àgbáyé aláìlójú títí dé fìlà kótó. wọn ò bí bàbá ẹ̀ dá tó bẹ́ẹ̀. èmi. wọ́n bá ọwọ́ lọ́wọ́ yìí. sọ́ọ̀rì jẹ́ lọ. bàbá kẹ́rì igi lóbì la. bàbá Àbíkẹ́ ẹ dákun ẹ ṣàánú ẹ wo tọmọ tó wà lẹ́lẹ́jọ́ ọmọ rẹ̀ ó kù ẹ ṣàánú mi. wo fọkàn ara rẹ balẹ̀ ọmọ tèmi ò ní kú n ó ṣètò àti gbé lọ ìlú èbó fún ìwòsàn tó péye. ìwọlẹ̀ tún wí ẹ dákun wọ́n ní àfẹsẹ̀ lẹ́tọ̀ọ́ ẹ ṣàánú mi oògùn èbó ìrántí ń bẹ ńlẹ̀ yìí. kí ló ń wí lẹ́nu ìwúra ọ̀la èmi odidi alàgbà àjọ nílé babaláwo. ẹ dákun. wọ́n ti sùn yá ọ lọ. wọ́n ti sùn yá ọ lọ. wọ́n ti sùn yá ọ lọ. adúró lolúwa kò ní jogún òfo fẹ́mi mọ́nu. mo ronú o ọjọ́ ayé mi o gbà mo rántí wípé ayé yìí kì í ṣe tèmi o ẹ̀rù bà mí o. ẹ pàtó tọ́jú lójú òun pọ̀ jẹ́ ní fáráyé. orí kò jọ ọmọ tó pupa tán láláì fún mi. ojúdọ́gba délẹ̀ adégbélé ìwà mẹ́wàá ló fi ń mú mi jẹ́ kí n declare. Ọlábọ̀dé Àṣàmú mo dúpẹ́ lọ́wọ́ orí tó gbé mi délé ọlá ògo ni fẹ́dùmarè tí ò jẹ́ ń ra rẹ̀ èmi ò rọ́lá kù tó jù fẹ́ tá a bá rẹ́ni tó fẹ́ mi délé ṣé bí ohun tó jọ òun là á fi wé òun ipò ẹ̀pà jọ kú sí èdè rẹ̀ tí a jọ máa gbé láàrin náà. Àbíkẹ́ adé olólùfẹ́ inú mi ò dùn àyà mi ń já ṣe ló ṣe mí bẹ́ẹ̀ pé mo rẹ́ni tó fẹ́ gbé ọ lọ. ṣé bí mo gbé ẹyẹ òkè òní kọjá nítorí ọmọdé tàgbà máa wẹ̀yìn àbí.
ìfọ̀kànbalẹ̀ kí ló wà fẹ́ ní tó fárẹwà lóbìnrin ìfigagbága lójoojúmọ́ ká tún máa sá kíjo nítorí ẹni tá a fẹ́ fi ṣáyà àmọ́ èyí ti gba kádàrá náà tó bá wá rí bẹ́ẹ̀ ṣùgbọ́n. mo ronú mo rántí olólùfẹ́ mi tó rẹwà jù àmọ́ rántí wípé adùn yẹn ayé yìí ló mọ̀ ẹ̀rù bà mí o. bẹ́ẹ̀ sọ kò ṣeé sọ láàrin èrò ló ṣe bí ẹ wá síta. kí ló lè tó bẹ́ẹ̀. ìjọ rántí ọ̀gbẹ́ni Adéníyì kan tẹ́jọ́ kàwé. mi ìfẹ́ rántí dáadáa o mọ nǹkan tá à ń forí rò pọ̀. ìjọ rántí ọ̀gbẹ́ni. bọ̀bọ̀ Jàkre orúkọ bàbá ẹ̀ l'Adéníyì. jọ bó ló ń gbé ṣùgbọ́n tó ń lò. mo mọ̀ àmọ́ kí ló dé tó fi ń wá. àbíkẹ́ ló rán mi sí i ó lẹ́nìkan fi nǹkan rán mi sí láti lókè. mi wà ráyè báyìí o àmọ́ tó bá di ìrọ̀lẹ́ ọ̀la kó wá gbé mi kalọ̀. màá wá gbé e ṣó tó lọ́ọ́ dúdé o ṣó ti pọ̀. ǹjẹ́ yẹn ń kú bíbá ẹ̀ báyìí. èèyàn gbọ́dọ̀ wà ń bẹ̀. talẹ̀ ń béèrè o. ẹ jọ ọ̀gbẹ́ni Adéníyì kan la béèrè. wọn ò gbé bíi mọ́ wọn ò sí bíi mọ́. ẹ jọ báwo lẹ ti rí wọn gbẹ̀yìn. a ti tó bí oṣù méjì báyìí wàhálà kékeré kan báyìí ló ṣẹlẹ̀ ló sọ wọ́n dèrò Abẹ́òkúta. ẹ jọ sà ǹjẹ́ mo bí tí wọ́n kó lọ ní Abẹ́òkúta. ẹ má bínú o ṣé kò le o. kò lè sà arákùnrin àti Adéníyì ọ̀rẹ́ ni wọ́n jọ jẹ́ ó dé láti ìlú ọba wọ́n sì fi nǹkan ránṣẹ́ sí i. tó bá wá rí bẹ́ẹ̀ èmi ò mọ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n màá mú yín lọ́dọ̀ ẹni tó mọ̀ bẹ́ẹ̀ ẹ máa wọlé bọ̀. pẹ̀lẹ́ ọkọ mi ìyá ẹ̀ jíṣẹ́ fún yín pé mo ní kò rí mi. bẹ́ẹ̀ni ma. mo máa gbọ́ gbogbo nǹkan tí wọ́n láwọn ẹbí ọkọ ẹ̀ àtọkọ ẹ̀ ṣe Ọlọ́run ní jẹ́ kí ìran tiwa lùgùdẹ̀ gbogbo èròkèrò tó bá rò báyìí á máa jẹ́ tiwọn ni ṣùgbọ́n ìwọ fún rẹ̀ wá ṣàlàyé fún mi gbogbo báwo ló ṣe ń ṣe é. òyì máa ń kọ́ mi ni tó ìyẹn bá dẹ̀ ti ń kọ́ mi bẹ́ẹ̀ yẹn ojú mi á ṣú màá dẹ̀ ṣú. Àbíkẹ́ ó wá má jò ìyá àdàgbàjẹ́rà òfu ṣé ìwọ mọ̀ pé àwọn àpẹẹrẹ tó ń rí yẹn àpẹẹrẹ tó ti lóyún ni ṣé ìṣepò ti lóyún. ó ti màmí lóyún torí mo ti ṣàwọn àyẹ̀wò lóríṣiríṣi tọ́dẹ̀ fi yé mi pé mi ò lóyún. kódà irú àmì wo ló tún máa ń rí yàtọ̀ sí tó sọ yìí. mo kàn mọ̀ pé mo tún máa ń lálàá lóríṣiríṣi bí a lójú àlá mi ń gbà mí bí kí n gbé nǹkan dání lójú oorun bí gbá. ó dáre láti bá ló ti lárú àlá yìí. ó ti ṣe díẹ̀. ó dà ó bà nípò ìbàjẹ́ ṣé báwọn bàbá náà máa ń sọ wípé oṣù káràpàtà kò rẹ́rù àgbà
ọgbọ́n la fi ń lo ilé ayé ń tá a ṣe ó ti yé mi àmọ́ Àbíkẹ́ o ìwọ ni kó wá ṣẹnu ẹ̀ báyìí ó ti mọ̀rọ̀ bọ̀dá mi o gbogbo ọ̀rọ̀ à ń lè bóyá ń lè kò sínú ọ̀rọ̀ tí wọ́n o ṣùgbọ́n èmi àti ìyá ẹ̀ àmọ́ bá ṣe máa jáde sọ̀rọ̀ mi wà nílẹ̀ àní béèrè ti dúró rí ẹ̀ ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí ṣẹnu ẹ̀ báyìí ẹ ṣe máa. ní òyì máa ń kọ ẹ àyà ẹ máa ń kó sókè. ojú mi náà tún máa ń ṣú. o ti lu gúdẹ nìyẹn o ti kó éèdì. nítorí ẹ̀ náà mo ṣe wá báyìí kí ẹ ràn mí lọ́wọ́ ẹ̀jọ̀. tó láwọn tó rí inú lẹ́yìn agbófinró ni wọ́n. ìdí tí mo fi mú ẹ jáde wá bí nìyẹn tí bá là mọ́lẹ̀ lójú wọn inú ọgbà ló máa kú sí. wọ́n á sọ ẹ́ sáhàmọ́ ni. àwọn ibi tí èèyàn ti máa ń kó àrùn yìí oríṣiríṣi ọ̀nà ni èèyàn lè kó lára obìnrin èèyàn lè kó lé ìgbọ̀nsẹ̀ abẹ́ tó fi ń farí tó bá fi farí èèyàn bó bá ṣẹ̀jẹ̀ bí wọn náà bá fi farí o lè kó láti bẹ̀ ìfọnu tẹ́ fi ń fọnu bẹ́ẹ̀ nìkan bá lò bó bá ní bí wọn náà bá lò o lè kó ṣùgbọ́n níbi ìjọ òde yìí ìyàwó ẹ̀ sọ. orí ẹ ò gbà ń tó pọ̀ dúpẹ́ lọ́wọ́ orí ẹ ò gbà ń tó pọ̀ á kàn ná ẹ lówó díẹ̀ ni. owó tó bá ti ní ìyàwó kan. orí ẹ á gba odindi ewúrẹ́ kan odindi pẹ́pẹ́yẹ kan wàá ní odindi ìjàpá kan odindi yánníbo kan odindi ìrèrè kan garawo epo kan èékánná ọwọ́ bàbá àtìyá ẹ̀ wà á kó gbogbo yẹn wá pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà igba owó. 200,000. nígbà tí mi ò ralẹ̀ débi tí máa kọ́lé. kódà tó o bá ṣetán àti rí mi. torí mo fẹ́ gbà ẹ́ lọ́wọ́ àìsàn tó fẹ́ pa ẹ́ ní màmá ṣe. olúwa forúkọ sí tẹ́lẹ̀. ayé dùn jọ̀run lọ. lọ jẹ́ kí gbogbo ètò yẹn ó tò tí gbogbo ètò yẹn bá ti tò lọ́gán ni màá mú kó lára ẹ̀ bí ẹni pé mi mo fi bẹ́ẹ̀ ni kò jù bẹ́ẹ̀ lọ màá má retí ẹ̀ sí. yé Àbíkẹ́ ibi tó gbálé ayé mi jẹ́ dèrè ẹ̀gbọ́n sọ ìyá sọ bàbá náà sọ tiẹ̀ ojú mi ràn mọ́mọ́ pupa gbòò àfìgbà tí mo lukú dẹ́ Kọ́lá Kọ́lá àfìgbà tó sá ṣe ti inú ẹ̀ náà ṣá àbí. òun náà dàbí ọgbọ́n yìí. ara ń dáhùn nínú ọgbọ́n wo lọmọ gbọ́dọ̀ dá lẹ́yìn bàbá. ó mi kì í ṣe tẹ̀mí ìbàdí kí n gba bs nínú ètò ìṣirò mi àmọ́ tí n bá ṣe tán màá ṣe tẹ̀mí. ìyá náà ò burú bẹ́ẹ̀gùn bá ń jó ore inú àtọ́kùn mọ́ ẹ̀dùn gbà òwe tá a fi sanwó náà nìyẹn. ìyá lọ́fíìsì kó wá gba sọ̀wédowó gbà tó bá délé ìwé kò lọ́mọ sọ́dowó fúnra ẹ̀. ẹ kú náwó. wo wúrà mi ò ní lè dúró jẹun. kúrò ló ti rí. òní ló yẹ kí n ṣètò ìwé ìrìnnà Àbíkẹ́ parí lágbára Ọlọ́run yẹ kó lè fò títí alẹ́ ọ̀la. bó tiẹ̀ ṣe díẹ̀ fi ronú ẹ tó lọ. rárá ìyẹn ni kó gún dèmí lọ́sàn-án pẹ̀lú ọbẹ̀ òṣìkí àti ẹja ọ̀sán. ọlọ́run ọjà fi yẹn gbé yín lọ. ògbọ́ tí Yorùbá ní ìyẹn ló ń jẹ ọkà lóògùn àìrí rárá là ń jẹ kan kẹlò mọ́ dilẹ̀ ilé ti gbúgbúrú. ẹ wá. báyìí ra kọ́ bọ̀. àtúbọ̀
ẹ tiẹ̀ ló lò ẹ wo bẹ́ẹ̀ ṣe múra ṣá fìlà yín dà. mo ní kí n ṣe ti ọ̀pẹ́kẹ̀ ni òrìgò ojú mi náà. ẹ dákun ẹ torí Ọlọ́run ẹ rántí pé fi mí sílé o torí ẹ̀rù ń bà èmi o. má mi kàn. lọ́dà. ó dà bá mi. ó dà bọ̀. ọkọ mi ìwọ kúfẹ̀ kan dúró bẹ́ẹ̀ ní tiẹ̀. má mi ló jẹ òun. ògì ló wà ń bẹ̀. ìyẹn náà dà. wo tó bá ti mú ògì tán kó bá mi ní yàrá àbíkẹ́. àwọn nátà yóò ṣe máa gbà wọlé lórí oṣù náà wo tó bá ṣe tán kó lọ wẹ̀ fọlú fún mi. ṣùgbọ́n. àmọ́ náà wá bí ń tiẹ̀. o ti rí mi láàárọ̀. ẹ káàárọ̀. láàárọ̀ ṣé ò ní kọrin fún mi. orin inú wo. ṣáà kọrin fún mi ṣe kò kọrin fún mi láàárọ̀. ìdí tó rù àmọ́ náà tà ìdí tó rù gbágbá kò jẹ́ kó mọ̀ ọjọ́ ìdí tó rù àmọ́ náà tà ìdí tó rù gbágbá kò jẹ́ kó mọ̀ ọjọ́. Àbíkẹ́ o ti jí. Ah, mami, ẹ káàárọ̀ ma. ilé ọkọ mi. Yes ma. Àbíkẹ́. Ma. ọmọ ayé níjọ́ aráṣẹ iná èdè ẹ̀ṣọ́ èjì wàrà ló yà á rẹ̀ sà kárí ọkọ mi. Mami, ebi gidi ló ń jí pa mí láàárọ̀ yìí o. mo ti bọ́ọ̀sì rẹsì ọ̀fadà àti dòdò mo sì dín tásì pẹ̀lú àtẹ̀já apásán. ṣé ẹ fi irú sàtà yẹn ṣá. ẹni bá dín ta ọ̀fadà tí ò bá fi irú sí ó dàbí ọba tá a bá dádé fún ni tí ò lólórí àpọ́nlé kan ò sí ń bẹ̀. tí bá wá jẹ ìrẹsì ọ̀fadà tán máa mi máa wá mu mílẹ̀sì lé lórí máa wá fòrùn lé. ìwọ àti mílẹ̀sì ni ṣáá gbogbo gbà. bẹ́ẹ̀ náà lè rà. inú mi ti ẹ̀ dùn. pọ̀ tiẹ̀ mọ́ ọmú nǹkan ojú ẹ̀ wálẹ̀ Ọlọ́run ṣé o yóò dáa fún bàbá wọn ọ̀rọ̀ bàbá wọn dayọ̀. sọ pé ká fún mi. ìdí tó lù gbágbágbá ìdí tó àgbo mímu.